جاب ورايكا جاب ورايكا جاب وليمي جاب ورايكا جاب ورايكا جاب ورايكا جاب وليمي جاب ورايكا جاب اكاشو مغبو افافه توفي ورلو تيوى ايجي توجه ونالو بيجي وقوته سايرو يوالو مو جاجي وفايالا جاب ورايكا جاب وليمي جاب ورايكا جاب akaso lori ro eru olohun ba mi o oba to jo gbogbo lo ewe nje ogun nje e wa se olohun lara won ki la ba fi won we eni so pe ko so olohun oronke aye beru olohun eru musadiyo bowoju bowo kan ko se je binu batikun olohun o je o olohun o je o olohun o je o seroba ti o je ohun lo fo ma da mo je olohun o mu o sin fo ma da mo mu aroja eni aye dini bankuba eso phone ton ko don lohun olohun ni onidi kudi eru were ati were ta lo ni won se bo olohun ni aye ti mo kun mo ruru won si ti mo sa mo roro beyan je dukun eyan to si tun gbe si ninu won eyan o pe ka mo nu won eni gbe gini ka bi ka mo ru ohun to fe gbe e je ka bere lowo alagbede ka mo ru ohun to fe ro iba olohun a se daye subhanallikina iba olohun wa seda to nda ni lona to ba fe mo se ba eyan atun ni da o ti won fi le aye su ni ko to giri wore ni waju ara se olohun ni omo araye le ni debe keni ma le raye se akaso mo se ba aye akaka to aye bibinike aye aye olu asegun loruko mi o aroja mr gomino e ma so meji to gbe ade bi lati je ki gbogbo agbaye opo kan lo lorun oba wa sp media lo dele isile o mr gomino sama sibuli jaro kan ma tun ba ru ba fi kola wa si tuli mi no amaru ka mo fari ala oba tun ran mi nise bi mari ola ino tam tari ti fe ko le ja mi le la ino samati au la ka mari fe le ja mi le la ro am sawati le laina am sawati le laina rafela roja ye o ejibirebo ejibirebo ko saba toto ko saba toju olo iwo ni kolo kolo ala
iwo ma lo lowo ba o ba dada ni kabiyesi ni o ba fun ni mo siregun بسم الله فتحنا الباب وصلينا ملابا ودارت بيننا الأكوى شربنا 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 ببسم الله abere nuru kolohun kan o ita fe so leni o si olohun na la koko fi siwaju eleti re ni ko ba wa gbo ita fe so leni nga ka so lori ro ti e na ta koko fi siwaju eleti re ni ko ba wa gbo aka so lori ro pelu bobo aroja pelu bobo aroja kiti e lolohun gangan se lo to lolohun be o kiti e lolohun mo fe ni mo latara re aroja sọlọhun be lóòótọ akaṣọ lórí rọ ikiti o fa ti ga tó ni kò lè fúnni níbòjì mo ti sọ fáwọn tí wọn ṣe onísábàbí tá à ń ṣe débí mo ti sọ fún wọn wípé tó bá jẹ́ bọ̀bọ̀ aroja olórin tó ní ní ọ́fíìsì ọ̀tọ̀ ló lórí ọ̀tọ̀ ló lórí ọpọlọ aroja bó bá ṣe pá lómìíràn ni mo lè ní bí o ṣe owó tí wọ́n gbé wá yẹn kọ́ ló máa là mí dandan ni bó yóò fún ẹ lówó èmi ò mọ̀ à ń sọ ní kẹ́lì pọ̀pẹ́ máa fún wa lówó aroja ọlọ́run ọba ọba tá a ní òun ló mọ nǹkan tó gbà lérògbà rẹpẹtẹ ó fi dá wa lọ́nà mẹ́ta ṣùgbọ́n méjì la fẹ́ sọ̀rọ̀ èmi ní kùránì òkè wọ́n ní bíbélì èmi lọ́lọ́hun tèmi òkè wọ́n lọ́lọ́hun tìyẹ aroja ìṣọ́ lọ́rùn bẹ́ẹ̀ o dátì ẹ̀ lọ́lọ́hun o kàbíyèsí ọlọ́run ìwọ ni òye bọ́ọ̀lù ó bá ń bẹ bí ó bá sí fúnra rẹ ọlọ́run ló máa ń fira rẹ hàn fáwọn tí kò mòye ṣọ́ra àwọn onímọ̀ kọ̀ǹpútà wọ́n gbàgbọ́ nínú kọ̀ǹpútà wọn o ó lè wọ́n kọ́ sọ pé kò sọ lọ́hùn wọn bá
ṣugbọn a ka ijo Olorun ba to da wa to ṣeda aye O ṣeda un gbogbo lokokan ejeji lona to po re pese ni o Un se ni kaluku ba wa ni gbagbo ninu re lo ma duro de lori Bo ba duro lori e O fe we ni kunra ka won po latari ohun to hun gba ko Owo lo je kale ya fe ya ko po ninu esin Ni o je ka gbagbo la fi find the difficulty wi pe okan lo lorun o ba wa Ka bi esin re Oba to seda un meji ti o pe meta O da wa la ko da wa la bo O da wa ni kukuru o da wa ni gifun o O da won to lopon nitori awon alai loye O dokunkun nitori imole ni O da won to lola nitori awon ti ko lola Ta lo so polo won oba osina Oba to da un meta ti ko pe merin Igba meta ni gbeda laye Igbo ura igbo san igba sale E sagesi akaso lorilede yi o pin wa le ya meta Yoruba Igbo atausa o si fun ale si meta Kristani musulumi atabalaye Awa kristani o fun alolohun baba olohunmo olohun emi mimo A ma gbadura loruko Jakobu Isaki olohun Abrahamu baba lawa o Ey musulumi oni tasi bi uyi wukuluku meta ni ko ma wa nibe o Awon tabalaye wa ma kon tekun ti won le meta o Awon ta balaye bo ba kon lekun ti won le meta to Gbo iso gbogbo oruko Olorun ba ni eleto ma re o ba re Kabiyesi oba araye rorun lai kakaba o O ma tun dahun merin ti ko pe marun o Odorikun merin agba laye O fangeli merin sibe Only Michael, only Gabriel, only Yurel, only Raphael Kabiyesi oba mi o O ṣeda un marun kan iyan o ma tun pe mẹba Iloro marun lo wo Jerusalem lo Oju ope marun lo nbẹ lara Jesu Kristi Oluwa wa Ẹyin musulumi tẹ ba ma kirun wakati marun lo bi Mudia mẹwa loyan o o fi marun ṣapẹrẹ awọn tọ ni imari O fi marun ṣapẹrẹ awọn ti won o loye kankan o ṣẹ̀dá un mẹ́fà kan kò tún pé méje nínú ohun gbogbo tó dá láyé ọjọ́ márùn-ún lọ́ba mi fi ṣiṣẹ́ ó ṣẹ̀dá mi lọ́jọ́ kẹfà o akáyí ó ṣẹ̀dá ẹ lọ́jọ́ kẹfà o ó sì tún fi wá jọba lórí gbogbo ohun tó ti kọ́dá o ó wá dá àwọn àlìjọnu tẹ́yìn mọ́ sí àlìjínu ọ̀nà méjì ló dá wọn o Àwọn àlùjọ̀nù kan bẹ wọ́n máa ń sin lọ́hùn ọba Àwọn àlùjọ̀nù kan bẹ wọ́n kì í sin lọ́hùn Tí bá para káàṣọ já mi Kùránì ní làálà àná Jọ àlìmọ̀ mi náà jìnà sí Ọ̀rọ̀ mímọ́ Olúwa tètè gómìnà bọ̀ Má gbé ẹ̀dẹ̀ bẹ kọ́kọ́ Ìyẹn ni pé bọ́ sin lọ́hùn inú iná láti gbé dá wọn wọ́n inú iná lọ. Ó ṣe.
da o ma laika olohun oba lati ju ipole wa ni malaika mi mo olohun ki je iwo ni malaika ki fun iwo ni aka so bi mo ti so lo lataro bo se wa ni kristeni lo wa ni musulumi kabiyesi olohun loke lokan yi ma duro na olu aise ku mo fe fi continuity si ni this is my hero da master agbede mama peta e gba pe layi olorun afalaro malika koko kikiki lo ba so ma be ja oju je gun ra fe olorun bi o ori fun wa ka jo dada mo ni ko pa kulu won e da ko mi le do baba o Ejo Ajiri Olorun ko setu Daniel so dupe ko so Olorun Tale ti do fe so dupe ko so Olorun Soba to da mi leniyan ta o si foju riri Oba to da e leniyan ta o si foju riri sugbon sa kula ya obi uwa fi shani olohun ti mo so gbogbo igba lo fi n sise ejo olohun ba dawo duro iseju kan aye apare olohun ba dawo ise duro ni 1 second somo kan ajabo gbogbo afa aye gbogbo musulumi aye gbogbo elesin kan abalaye aye gbogbo ọmọlẹyin kristi aye patapata ẹjẹ gẹgẹ bí mo ti ṣe sọ níbẹrẹ orin mi wípé ọkàn lọ lọhùn o ẹlòmíì òwò mọ́ṣáláṣí rí musulumi ni ẹlòmí owó ọdún ń ṣọ ṣìírí mùsùlùmí ni ṣùgbọ́n ó nígbàgbọ́ kó bọ́ sí kọ̀rọ̀ yàrá ẹ̀ kó ṣàdúrà o tó bá wá ṣàdúrà ẹ̀ mọ nǹkan tó máa ń wí a nígbàgbọ́ òun sọ fóun pàdúrà òun ti gbà kí nígbàgbọ́ gangan tó kọjá ọkàn lọ́lọ́hun ọkàn lọ́lọ́hun ẹni bá wá fẹ́ gbèjà ọlọ́hun ẹnìkan ṣoṣo ló lè gbèjà ọlọ́hun àfa pásítọ ẹlẹsìn kan àgbáláyé àròjà ṣẹmẹni tó lè gbèjọ lọhùn àbí kí n sọ pé ẹni tó jẹ pé òun ló wálé ayé ló rọ lọhùn sí ó má pariwo òun lẹni tó jẹ pé ó lè ka nọmbà iye irun orí bí irun orí ṣe pọ̀ tó àtẹ̀mí tí mo parí àròjà ò parí. Ẹni tó bá ti lè ká lẹ́yọ̀ kọ̀ọ̀kan 1 2 3 4 5 6 tó lè káyé gbogbo irun tó ń bẹ lórí tó lè sọ yìí ẹ̀ fún wa òun ló rọ́ lọ́hùn sí ju o àbí ká sọ pẹ́rú ẹni bẹ́ẹ̀ ló mọ lọ́hùn kò sẹ́ni tí ò mọ ọlọ́hun akọ̀ǹgbèjà ọlọ́hun ni ọba tá a sì ń gbèjà yìí ó tó jara ẹ̀ ẹ́ pé o àṣo lọ́lọ́hun kí lẹ wí àṣo lọ́lọ́hun lọ́dọ̀ títí wa àṣo lọ́lọ́hun lọ́dọ̀ ọmọlẹ́yin jésù àṣo lọ́lọ́hun kódà lọ́dọ̀ oníṣẹ̀ṣe àṣo lọ́lọ́hun bóyá sọ pé mo mọ̀ pọ̀ lọ́hun lọ́kàn ànábì òjíṣẹ́ ẹ̀mí aláwọ̀ àlàálà mu ọmọọ̀rọ̀ sùúrù láyé. Mo gbà pọ̀ lọ́hùn lọ́kàn alábìrì òjíṣẹ́ ẹ̀ ní. Aláwọ̀ àlàálà wọn mọ̀ rọ̀sùn ló láyé. Mo gbà pọ̀ lọ́hùn lọ́kàn o. Mo gbà pọ̀ lọ́hùn lọ́kàn alábìrì òjíṣẹ́ ẹ̀ ní. Aláwọ̀ àlàálà wọn mọ̀ rọ̀sùn ló láyé. Ó dárò jẹ́ màlẹ́kà po gòkè o. Yẹ́wò, màmá ẹ̀jọ̀ olùjẹ́gun.
jo dada mo de ko pa kuro mo dada ko bere jo baba o ja baba lori mi loke o ja baba lori mi loke ah o ra fara ro ja loruko mi o mo se o to ma se tokoko baba e ma so o baye gbongbongbo lowo mi Baba ti fe mi mi ma o mo rungba lara mi lo baye gbogbo lowo mi o Baba ti fe mi mi ma o rungba ya so pe subu eno laye alawo wa ki faru subu eno laye alawo wa ki faru Subu ana lai Allahu akbar Subu ana lai Allahu akbar Oya e ba mi gbo lohun to mi Allahu akbar E ba mi gbo lohun to mi Allahu akbar Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi سبك النصر لحق بالحق والحق إلا صراطك المستقيم ولا علي حق قبله ومقدار العظيم اللهم يا حي يا قيوم يا رفيع يا غفور لك يا رمان نردني بدون بكارك يا من أهرج آدم من الجنة ورد ويا من نرى أيوب وشفاه ويا من جعل يونس في بطن الأوس وأخرجه ويا من سلم إبراهيم في نار النمرود سلمنا سلمنا من كل فاسق والمسلم والهم والدم والجور والشر والفقر والمرض ومن كل ذي شر ومن دم مزيد في الدنيا والآخرة يا رهيبنا ويا من نجا يوسف انت يا مسجد جبي وسيانه بالحسنى يا قديم الاحسان انسان قديم يا دايم يا قيوم يا كريم حسبنا الله ونعم الوكيل ونعم المولى ونعم النصير وايوب اسمك ربه الحسن يدور وانت ارحم الراحمين فاستجبنا له فكشفنا ما به من دور واتيناه اهله ومثله معه رحمه من عندنا وستر للعابدين الله نور السماوات والارض مثل نور كمشكات فيها مصباح المصباح في سجاجة السجاجة كان كوكب دري يكاد من شجرة مباركة زيتونة لا شركية ولا غربية يكاد زيت ويدي ولو لم تمسس نار النور على نور نار النور على نور نار النور على نور يد الله لنور من يشاء ويدرك الله يا مسلى للناس والله بكل شيء عليم أبعني فالله نجوم Olorun ba tun jo ko sese o se o se o baba o adupe hallelujah hosanna ye o baba hallelujah hosanna
la te wo ogun orun o ma ta ta la te wo ogun.